Thanks to everyone who have subscribed. If you have not, please do. And thanks for coming out here. I really appreciate you. My answer. My name is Ajayi Omolola. I'm from Osun State. Orukomomimi Ajayi Felicia. Orukoladimi Ajayi Kende. I'm 23 years old. Single mother nimi. Mo wa si mo wa ni ilu Lebanon bayi. Awon obi mi n gbe ni Ilorin ni Ofa Garage Abe Bridge ibe ni awon omo mi mi n gbe. Family friend mi kan lo mu mi mo oyinbo to gbe mi wa si Lebanon. Iṣẹ ti won ni mo wa ṣe tẹlẹ won ni pe mo fẹ wa ko awon omo ni English. Irode ni won pa. Pàṣẹ mo kọ́kọ́ débi mo gba passport lọ́wọ́ mi wọ́n kípẹ́. Mo kí ló ń ṣẹlẹ̀? Èmi mọ̀ pé ẹrú ni wọ́n tà mí fún. Mo fèsì níbí báyìí kò kí ń ṣe kékeré. Kẹ́mi mi máa bọ̀ lókùn báyìí. Tó bá rí àwọn agbègbè wọn nígbà wá lọ sọ́sibítù. Gbogbo ọ̀yàn kan tó fún wa kò ju Panadol lọ. Afa àwọn tájọ́ wá bí ti kú. Mo ń bẹ feminic life support báyìí kan jọ kán ràn mí lọ́wọ́ kó má jẹ́ kémi náà kú síbí báyìí ẹjọ́. Feminic life support ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ láti padà sílé. Ọ̀dọ̀ èèyàn tí mo wà báyìí mo fẹ́ fi tipá bá mi lò mi gbà fún mo ṣáà lo àgídí fún lo gbà fún lọ́wọ́ mi. Ó ní tí mi bá ti gbà fún òun ní fún mi ní fún tó bá ti sùn àbí tó bá jáde mo máa lọ yọ fún yẹn lò. Mo pe agency mi, agency ní láti block mi. Mo wá sọ fún ọ̀gá tí mo bá ṣe pé mo fẹ́ padà sílé. Ó ní níbo owó tó ń san fún àwọn ẹni tó gbé mi wá sí bíbá yìí ní kò ń ti san owó ẹ̀mí mi àtòkù àtàlàyé mi òun lòun ni mo ní mo dáràn mo fọmọ ọdún mẹ́ta kalẹ̀ sílé. Ẹ jọ ń tẹ́wọ́ lọ ẹ help me feminic life support ẹjọ ẹ ṣàánú mi ẹjọ ẹ jẹ́ kí n ṣe yọmọ mi ẹjọ tọwọ́ lọ́hùn ẹjọ ẹ mọ̀jẹ̀ kan fi mí pọ̀ àwọn òbí mi lẹ́kùn ẹjọ tọwọ́ lọ́hùn ẹjọ feminic life support please help me God will help you too ẹjọ ẹ ràn mí lọ́wọ́ ẹjọ ẹ ràn mí lọ́wọ́ ẹjọ lọ́hùn máa rìn yín náà lọ́wọ́ ọmọ tàjí tó ń gbé pẹ̀lú bàbá yìí sí ó ti travel lónìí báyìí ó máa pè mí sí bàbá mi mọ̀ kán tó lè ṣẹlẹ̀ ẹjọ ràn mí lọ́wọ́ láti padà sílé mi ìfẹ́ kú ẹjọ feminic life support please help me God will help you. My fellow Nigerians, we've watched a video of a young girl, 23 years old, who a family friend, supposedly wanting to help to get a better life, to go and work, I mean, teach English. So she was really happy and she left her little child and was going to and went to Lebanon. On getting there, not knowing that they were going to use them for another kind of job other than what she was told. You know, this is the ordeal she has gone through. She says she and those that went, like half of them are dead. And when something is even wrong or they are not feeling well, the highest they give to them is paracetamol. I mean, this is down to the government of Nigeria. If things are working, I don't see why a young girl, if she has a job here, I don't see why she'll be clamoring for going, you know, to a country like even Lebanon to work or for greener pastures. But see what has just happened. See what has happened. So please, let's use this to warn other people around us. If anybody just, you know, open up to you to say, well, I'm traveling and all that, please investigate properly. Get the source. Don't just jump into offers. Nobody, not even your pastor, your imam, family, friends, be triple sure, not just double sure, before you pack your bag and get on the plane with somebody. Because as soon as you get there, they take your passport and visa from you, you are stuck. You know, please, let's be very cautious. I want to get this back to our government. This is what you've caused. Why President Muhammadu Buhari's daughter is going about taking photographs using presidential jet with taxpayers' money, the public fund money, to sponsor their own personal vocation. Nigerians are really dying. So is this regime, is this government really working?
I want to hear your thoughts and your take on this matter. Please leave your comment respectfully in the comment section. Let's look at this matter together. At App Online Media, we speak against bad governance, we commend good ones, and we encourage them to do more. Please, let's encourage those around us. Let's speak against trafficking, human trafficking. This is barbaric. This is wickedness. You know, please, I'm very sad by this. Watching this video, I'm really sad, and I just thought to share it with you so that we can take caution and caution those around us so they don't make the same mistake. I want to appreciate you all for taking time out to listen. Please subscribe if you have not. Please subscribe. Click on the notification button so that you can get all our latest news. I want to say thank you to everyone. Thanks for out there for listening. God bless and have a wonderful day. Bye. Thank you.